Mo tún ti dé o. Mo dé padà sí orí ètò wa ìkànnì ọgbọ́n àgbà. Ẹ dẹ̀ mọ̀ gbogbo wa pátá la mọ̀ lórí ìkànnì tá a wà yìí. Ìkànnì àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn ni o. Tá a ti ń lọ nú bíbélì àwọn àgbà wa èèyàn àkáǹtì wọn tá a mú nǹkan tá a fi ń ṣọmọ aráyé lóore tá a mú jáde. Mo dúpẹ́ àwọn tó ń pè mí lẹ́yìn ètò tí wọ́n ń dúpẹ́ ẹnu ọpẹ́ wa ò ní kan. Ó dùn fún àwọn bàbá wa kan wọ́n lò túrá lálẹ́ mú ìrẹ́tẹ̀ lálẹ́ rà àdífáfárá nìṣàn tó mọ tí kan ànímú lówó lọ́wọ́ ọtí ọ̀là láwó mú o. Gbogbo ọ̀nà tá a bá ń tọ̀ ọ̀là láàmọ́ rí. Gbogbo ọ̀nà tá a bá ń tọ̀ ìrere ti rere ẹnu re òun náà mọ̀ fi pè wá o. Kí mo wá tó wá padà mú wá lónìí lórí ètò ọgbọ́n àgbà wa. Kí n tó tẹ̀síwájú ẹ mọ̀ mí bí ẹ mowó. Èmi ni Olúdáre Àrẹ̀mú ọmọ mi la ní like father like son ọmọ bàbá tó ń jẹ́ eégún létí ń lo ẹlẹ́rìí àdùbí. Èmi ni o òòṣà ńlá yín rèé tó ń gbélé tó ń fọhùn ẹlẹ́rìn. Ẹ wo lónìí ń tá a mú wá fún yín rèé. Ṣé ẹ mọ̀ ilé ayé tá a wà yìí gbẹ́gẹ́ Ọlọ́run má yẹ ká wá kú kó tó wá sọ pé ń bó tán kò ní tán di wa. Bẹ́ẹ̀ ni ń tá a mú wá fún yín nǹkan májèlé ni. Nǹkan májèlé oògùn tá a lè lò tá a bá tiẹ̀ rí pé májèlé àbóhùn májèlé ṣé májèlé ló jẹ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ tá à ń gbé sọ́tún gbé sósì àbí ká tiẹ̀ má lè jẹ́ rárá. Oògùn májèlé bẹ́ẹ̀ ni o. Ẹ bá ń wó didi òróǹro òbúkọ. Bẹ́ẹ̀ ni òróǹro òbúkọ tó bá ti pò òbúkọ òróǹro rẹ̀ ẹ ó wúlò kò sí ohun tí ò wúlò. Gbogbo ohun tí ò dákọ́ ni ò dá rárá. Gbogbo ohun tí ò dákọ́ ni ò dá tán. Ẹ bá ń wá òróǹro inú òbúkọ. Tẹ́ ẹ bá ti bá ń wá ẹ bá ń wá odidi atare kan. Odidi atare ni o. Ẹ gbọ́ ẹ bá ń wá ewé tábà. Òróǹro tá à ń sọ yìí ẹ ti wá odidi atare kan. Ẹ wàá lọ yóò kúnná. Tó bá ti kúnná tán jògbódé a fi sí ọrùn ọwọ́ ọ̀tún a fi sí tòsì a fi sí ẹsẹ̀ wa yíká tọ̀tún àtòsì. Ẹ wo ìwọ tó o bá lè rọ́jú fi sí ọrùn rẹ yíká. O ò ní jẹ májèlé kódà ò ní jẹ èèwọ̀. Bẹ́ẹ̀ ni májèlé tá à ń sọ yà ń jẹ lójú oorun wọ́n fi sínú ọtí fẹ́ dà á. Bẹ́ẹ̀ ni àní jẹ̀bi kú. Ṣé ẹ rí pé ò pọ̀ àmọ́ tẹ́ ẹ bá lè ṣe bí mo ṣe ní ẹ ṣe ẹ padà yìn mí ń yan àjàgùnmàlè olóde ọ̀run. Bẹ́ẹ̀ ni o èmi ni lórí ìkànnì yín ọgbọ́n àgbà Olúdáre Àrẹ̀mú like father like son ọmọ bàbá tó ń pè léégún létí ń lo ẹlẹ́rìí àdùbí. Ẹ là á sà bí mo ṣe ní ẹ sà kẹ́ ẹ padà yìn mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ń dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. Torí kò sí jọ́ta ajítàrí èèyàn ẹ̀nà afẹ́rí la fẹ́ rí. Ẹ ṣeun wọ́n mọ̀ rí yín bá o ẹ mọ̀ rí mi náà bá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.